má dira wo bá. My brother, so me love for Hoyama. Where you see me, Yana. Spending money, Yana. Yana. Mo la ti the customer call on sasa ni. Ìwọ wọ sọ ilé iná. Aṣọ ìfine tí. Ìran ya tí. Rọ́nu. Má dira o. Má dira. Wo bá. No, sense ere ni. This is playing. Ẹ ti wá já wọlé bá wọn. Kí lẹ ni mo ṣe kí ló ṣẹlẹ̀ ńsìn? Kí ló dé? CBC shop inside my tailor shop. Ìlú ti dàrú, ṣé ìpẹ́lú ti dàrú ni gbogbo tí ń sáré mi nǹkan tó ń léwu mi náà dẹ̀ sáré ti tèmi ṣé kí n má sáré wọlé ni. Are you crazy? Irú ọ́gbèsì wo ni ìwọ́dọ̀ dúró báyìí? Mo láwọn èèyàn sáré nílùú ìlú ti dàrú, mo dẹ̀ sáré wọ ṣé kí má wọlé ni. No, ẹ fẹ́ fún mi lẹ́pàá tẹ́sán ni. Kí ni ilé yín lére náà? Ẹ gbà mí o, síbẹ̀ ìṣe sáré wọlé o, kí n sáyé wọlé, kí lẹ sọ pé ó ṣẹlẹ̀? Kí faragbà bọ́n, àbí láti bọ̀ ìfọ́tàn tó bèbí yìí lọ. Ìyẹn ní kẹ́ mọ̀ sọ o, nǹkan tó kọ̀ wájú sí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Angela, ó wà important sí mi. Ní kí ni? Ẹ pẹ̀lẹ́ o, ìyá Angela. Ṣé ẹ rí kíní tí n bá ìsámọ́ yín lẹ́nu? Ẹ lọ́nu. Àtàkùnṣe ẹ ṣọ́ra yín. Àwọn náà lè yín kiri náà. Ẹ lọ wò ó, ẹgbẹ́nu yín lọ kẹ́ lọ wò ó, torí pé ẹnu la rí yín sí ẹ lọ wò ó. Ká ní ilé yín, a sì lè rí bẹ́ẹ̀ sí ìbí àyè, ká má lẹ́yẹ. Ẹ mọ̀ sáré for no reason. Kí ni ilé wọn? Àwọn ọ̀dà gan. Ẹ ṣáà ti lọ. Àwọn ọ̀dà. Rọ́nu. Níbo? Ẹ sílẹ̀kùn. Ẹ yọ. Mo kú o. Ẹ sílẹ̀kùn. Ẹ sílẹ̀kùn dá. Very stupid and Ẹ very sílẹ̀kùn. stupid. Yé. We must learn a lesson. Ó parí.